Alhamdulillah. Alhamdulillah. Ọpẹ́ dúró ni. Alhamdulillah. Tó fi mọ iye ọpẹ́. Àwọn ìyá mi wọ́n tún dìde, wọ́n já sí, wọ́n dán já sí. Alhamdulillah. Rabbil alamin. Èyàn tí ẹni wà nígbà wọn ní kọ́mọ́ lè já sí. Alhamdulillah. Ẹ bá dúpẹ́ dáadáa, Jamahliy. Alhamdulillah. We better. I don't come in. Alhamdulillah. Gbogbo tó bá wà láyé, má fọpẹ́lẹ̀ ọ̀rẹ́ mi, má fọpẹ́lẹ̀ ọmọ ìyá mi, tí ò tó yóò padà ṣẹ́kù. Alhamdulillah ni ọmọ bá ń wíṣẹ̀. Alhamdulillah. Alhamdulillah. Lẹ́nu wọn bàbá tá a bẹ̀rẹ̀ Ramadan yìí, ó di mẹ́fà lónìí àbí bẹ́ẹ̀ kọ́. Àwọn kan ti kú kó tó dòní. Àwọn àmì ò tún kú. Ẹlòmí ò ní sọdún. Bọ́ bá wà nínú ẹni tí ó sọdún, ẹni kan náà sọ fún mi ní òní yìí nídìẹ̀rin. Ó gbọ́ tẹ̀sí ìkódà ó tó pè mí báyìí. Nígbà wọn sọ fún mi, ó lọ ọ̀fà yín padà bọ̀ látọ̀fà. Tírélà sì lọ yí àbámọ̀, ó sì pàjá kan náà. Alhamdulillah. A sì jọ ń gbàwé yìí ni. Alhamdulillah. Sísọ ojú oorun, tàbí sọ ọlọ́jú oorun. Alhamdulillah. Ẹ dáhùn. Alhamdulillah. Oorun tó sùn tó falala tó máa hàn ní katapila. Níbẹ̀ ni wọ́n ti rán àṣàṣiṣẹ́ lòdì tí ò ní jí mọ́. Alhamdulillah. Ó ń sùn, ó ń rọrùn sùn, ọ̀làlàkàlà. Ẹlòmí wọ́n fẹ́ gbà fún olóúnjẹ báyìí. Alhamdulillah. Màlúù ní kẹlòmí lójú oorun. Dúpẹ́ dáadáa kí gbogbo aburú wọn kó kú òfin ọlọ́nìí. Mbọ̀ bẹ́ẹ̀ bá lè dúpẹ́ dáadáa yóò tún gba oore tuntun lọ́dọ̀ Ọlọ́run. Àìmọ̀ dúpẹ́ wa dáadáa, ìbéèrè wa ti pọ̀ ju ọpẹ́ lọ. Alhamdulillah. Gbogbo wa la dùn orí la dùn owó yìí. Ẹlòmí ò dùn orí wá. Alhamdulillah. Níbi tí coronavirus sọ́dà. Alhamdulillah. Yuhda an kana hunaka rajulun min as-salihin. Alhamdulillah. Yọ̀dà fún gbọ́dọ̀ tí mo fẹ́ kọ́ ọmọ wíìlì lónìí. Alhamdulillah. Ẹ̀yin ìyá wa ẹni ńlá. Alhamdulillah. Àwọn ìyá wa àwẹ̀ ti tán náà. Alhamdulillah. Ó dẹ̀ ẹ̀yin ọkùnrin ẹ dáhùn kí ohun tí yóò kí ju àwọn ìyá wa lọ. Alhamdulillah. Rabbil alamin. Wọ́n lọ́kùnrin kan bẹ ẹni ire lọ́kùnrin yìí. Alhamdulillah. Rajulun min as-salihin. Bàbá wa Akínbọ̀dé. Alhamdulillah. Musafirun iwani ni àjò níjọ́ kan wà fi tariqihi marra ala rajulin ashabahu shalal. Alhamdulillah. Lójú ọ̀nà tí ẹni rẹ̀ yìí ti ń travel ń lọ ló bá kí ọkùnrin kan ẹ̀tẹ̀ ń bẹ lára rẹ̀. Alhamdulillah. Ìdajì ara rẹ̀ àṣẹ tẹ̀ni láti bí orí débi ìdodo ẹ̀tẹ̀ ni láti bí ìdodo wálẹ̀ kò lálàáfíà díẹ̀. Alhamdulillah. Wọ̀dúdú yatanatharu min jambayhi. Kòkòrò ayé wọ́n wá fi ilé rẹ̀ ṣe pálọ̀ àti yàrá. Alhamdulillah. Ìdí ń jẹ àìmọye nǹkan ní jẹ gbogbo nǹkan ní jẹ ara rẹ̀ láti bí ìdodo wálẹ̀ láti bí ìdodo lọ sókè ẹ̀tẹ̀ ní. Alhamdulillah. Tọ́ọ̀ bá fẹ́ ìran ẹ̀tẹ̀ nínú ìgbésí ayé rẹ̀ àti kòkòrò burúkú tí ó máa jẹ ọba ní alhamdulillah.
ó dáhùn méjì àbí ẹ̀kọ́. Alhamdulillah. Wọ́n wúwa àmọ́ ó tún wá já fọ́jú. Alhamdulillah. Orí náà ẹ̀wà dúró àrùn tí ń ṣe òun nìkan. Alhamdulillah. ذلك الرجل الصالح وجده يحبس قائلا الحمد لله. Alhamdulillah. Bàbá wa sọ bẹ́ẹ̀ sàn ọkùnrin ta ni lọ tó ń rìnrìn àjò tó wá rí ẹni tá a wí ó wá rí títún wí kíní kan wúyẹ́wúyẹ́ títún ń jẹnu kò lójú ẹ̀tẹ́ ń bẹ lára rẹ̀ kòkòrò ń bẹ lára ó tún wá ń wí ó wá lóun bẹ̀ tí bí kí ni à ń wí ìtọ́gbọ́ tí ń wí ni wípé alhamdulillah. Alhamdulillah. Máa gbẹ́nu tì ká ní ọmọ sí alhamdulillah tó wí máa gbẹ́nu tì. Alhamdulillah. Ẹ wò wí bẹ́ẹ̀ dáadáa. Alhamdulillah. Òun wá súnmọ́ òun ní kí ló dé òun lálàáfíà òun lójú òun ní àlàáfíà kankan ara rẹ̀ kò jọlọ bíi tiwa ó tún wá ń dúpẹ́ ó ní bẹ́ẹ̀ ni ó ní kí ló tó wò ní dúpẹ́ ó ní tọ́lọ́wọ̀ tiẹ̀ gba ahọ́n tó bá tọ́lọ̀ bá tó gba ahọ́n tó wò tún kí ló lò àbó wò rí kankan sọ kí ni bó wò tún wá sọ. Alhamdulillah. Ó ní tó wọ́n fi kú kò sí nǹkan kan tó wọ́n máa sọ fọ́lọ́ wọ́n ìlà kódà fọ́lọ́ bá tó gba ahọ́n náà òun máa fọkàn dúpẹ́ fọ́lọ́ fọ́lọ́ ò ṣe pé mo tó wà láyé. Alhamdulillah. Ṣé báwọn kan ló ti pa ọkùnrin afábíyì sọ bẹ́ẹ̀. Alhamdulillah. Ìwọ lójú olétí ọlẹ́nu ọlọ́wọ́ òtún ní tìbí. Alhamdulillah. Onítìbí. Ọmọ ọdẹ òṣogbo. O sì mọ ẹ̀yà àwọn èèyàn ọmọ ẹ̀yìn wá fi kánlẹ̀. Alhamdulillah. O sì ní òṣogbo ọmọ tó yá. Alhamdulillah. Mr. Fire. O sì dúpẹ́. Alhamdulillah. Ẹ dákun ẹ já dúpẹ́ dáadáa. Alhamdulillah. Rabbil alamin. Àìmọye òjò tilẹ̀ ti mú. Alhamdulillah. Bí àyínà mo ti sọ ní òní ìwọ láwọn nǹkan bá ti wà káwá ní òkúrẹ̀ ìyá wọn kan kú lọ́wọ́ báyìí. Alhamdulillah. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń pàdé àgbákò. Alhamdulillah. Àdánwò ṣẹ̀ṣẹ̀ ń bá ẹlò ní ìrẹ́lẹ̀ méjì báyìí. Alhamdulillah. Ọlọ́run wá ṣẹ́ ọkù ó ṣẹ́ ọkù. Ẹ̀yin olówó tẹ́ wà nínú ìsìláàmù ẹ dákun ẹ má ṣe kárí mi nínú Ramadan. Ẹlòmíà nígbà náà èèyàn 50 èèyàn 100 ní ń jẹ sàárì ní ń jẹ sínú olùsítámìọ̀ gbogbo èèyàn kan máa sọ. Ọba tó fún wọn ó kà pé ìdílé rẹ̀. Alhamdulillah. Ẹlòmíì gbogbo dáadáa tí ó gbà ó ti fẹnu já wáyà rẹ̀ kó tó. Alhamdulillah. Gbogbo ìdánwò bá ṣe fún ọ níwọ̀n bá ní tẹ́ni tó dáṣọ fún ni ó ṣe fáàrí ma tẹ́lọ̀ tó wọ̀n èèyàn ẹ̀rù bá bára ìgbà kan nàbí ẹ̀kọ́ ẹ̀ dáhùn ní ẹ̀sùn ní. Alhamdulillah. Ẹ̀mí náà wá ń dẹ́ndé àrí. Alhamdulillah. Kí tẹ́lọ̀ mi kó máa wá ṣàkọ. Àwa là ń sọ. Ìwọ̀n bá ní kí tẹ́lọ̀ tí ń ránṣọ fún ni ó ṣe fáàrí ma ẹni ó lè jìkà tásọ tó lórí rẹ̀ tó jọ́ lọ́rùn kí ni kó wọ́n sí. Alhamdulillah. Àwọn ni wọ́n ra fìlà fún fìlà ó yẹ púpọ̀. Fìlà tẹ́rí tó déhùn àwọn alára fún ìwọ̀n ló ra fún lóòótọ́. Àmọ́ sí ìwọ̀n ló lè ní kí ó dé sí. Alhamdulillah. Máa ṣì tàkánà wà nílà mọ̀ àṣà wà máa ṣì tù ilá mú tẹ̀sánà rẹ̀kún. Kàlákìtà ní ìbàdà àdámà àdìmọ́tà wà fi rìn yẹjìrì fàtàwà ìmùsínú àdámà àmántà wàhádà haramta wàgádà mẹ́kún wàmínú sàìdù wàmínú ṣàkíyù wàmínú sàìyù wàmínú hasan. Máa ṣì tàkánà.
وما Nàfọ̀ òfọwọ́ rẹ̀ tẹ́lẹ̀ kiri bẹ́ẹ̀. سلم يكون Afẹ́rin arírìn àbá arírìn. خلقت العباد O gbẹ́sẹ̀ débi pé o tún máa ń gbọ́ orin gbẹ́sẹ̀. Ogorin gbẹ́sẹ̀, ogorin gbébọ́lì, ogorin pàgbé. وفي يجري الفتى والمسن Ẹ̀dì nílẹ̀ ìpẹ́lẹ̀ kan bíbọ́lì ìfọ́nrán nílẹ̀ ìpẹ́lẹ̀ kan lọ́wọ́ àkọ́kọ́. Àtúbà ti máa tàkàrà tó ní Jamahliy. Ẹ máa wí tẹ̀lé mi. Ya ayyuhalladhina amanu kutiba alaykumus siyamu. Oya. Kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun. Innal ladhina amanu wa amilus solihati kanat lahum لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا قل إنما أنا بشر مثلكم قل إنما أنا بشر مثلكم أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا ṣe dáadáa, ìwà aláwẹ̀ bàbá tèèjẹ́, ìwà aláwẹ̀ sọ̀rọ̀ rẹ̀, ìwà aláwẹ̀ mẹ́yìn ẹ̀dì, ìwà aláwẹ̀ gbogbo tọ́da ni ó ṣe borí nínú látọ̀dọ̀ Ọlọ́run. Innal ladhina amanu wa amilus solihat. Gbogbo ẹni bá pè ní Ọlọ́run kọ́ lódodo àti tòótọ́. Kanat lahum jannatul firdawsi nuzula. Àlìjánnà tákẹ́rẹ́ máa ń dò tí ó máa ń sàn lábẹ́rẹ́ Ọlọ́run ti pèsè rẹ̀ fún wa ní Jamahliy àti gbogbo àwa Mùsùlùmí. Khalidina fiha la yabghuna anha hiwala. Qul law kana al-bahru midadan li kalimati rabbi lanafida al-bahru qabla an tanfada kalimatu rabbi. Walau ji'na bimithlihi madada. يعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. فمن كان يرجو فليعمل Alhamdulillah. Alhamdulillah. Bàbá kò tí ẹ ṣẹ̀ṣẹ̀ yẹ kó sọ pé sàdúrà rẹ̀ gbà.
sísẹ́kù tó sí ọkùnrin náà lónìí ó yẹ kó wọ́n pàdúrà rẹ̀ gbà. Alhamdulillah. tó o ti kú. Alhamdulillah. o kú ọmọbẹ̀láyé ọ̀njẹun. Alhamdulillah. ọmọ mílíkì ọdún ẹlòmí mú mílíkì ìtútù mílíkì. Alhamdulillah. ọ̀tọ̀ ni kéèyàn máa mú mílíkì ọ̀tọ̀ ni kéèyàn máa tú mílíkì ọ̀tọ̀ ni. Ìlà kúndà mi mẹ́tì bàyà. gbogbo ọkùnrin girigiri tí bá bẹ̀rẹ̀ àyè tó fẹ́ máa tú mílíkì tó sì fẹ́ máa mú mílíkì kọ́ máa tó kú. فإن المعاصي تزيل النعم والعود عليها وشكر لله وشكر لله يزيل الانتقام. ẹni bá fẹ́ òrè ayé àtàkì àmọ́ kó lè wà nábì lẹ́ẹ̀mẹ́ta